ọ̀rẹ́ mi Adétóun ọmọ ọba Dàńsákì o. bó o ní ọ̀rẹ́ mi kí ló wá sí ọ tó dájọ́ kò sí ibi bá mi rẹ ń kọ́. bá mi wà o tẹ̀rẹ́ ìgbín tó ta lé mi nínú ìlú ìlú òní. ẹ̀gbin nínú ìlú wa yìí bẹ́ẹ̀ sí àwò ìyá àdó àbí kí ló tẹ̀ ń pè. ìyá àdó bẹ́ẹ̀ ni. ṣé kò ń ṣe pé o ti lọ ta fèlèfèlè dọ́dọ̀ ìyá òun tó sì mọ orú èèyàn tó jẹ́ nùlù. báwo ló ṣe jẹ́ ó pè mí mo tẹ̀rù bí ọ̀rọ̀ gidi kan ló tiẹ̀ fẹ́ sọ fún mi ni ó wá ní pẹ́pẹ́ sí o kémi lọ bá òun gbà nǹkan wá lọ́wọ́ Baṣọ̀run ó dẹ̀ bí èmi ò lè lọ o pé kó lọ pọnmi ẹ̀ jáde kó ránṣẹ́. ọmọ bẹ́ẹ̀ ni. tó sì mọ̀ pé kò bímọ nùlù. ẹnu dẹ̀ wọlé rẹ ò lọ. ní kó bá ọ ẹnu rẹ ò ní kó bá ọ. nǹkan tí mo sọ kò tí pọ̀ jù. àdúrà tèmi sílédùn àní pé àgógó ẹnu rẹ kú pa ọ. wọ́n bí yóò dà fún Dàńsákì ọmọọba àgógó ẹnu wa ò ní kó bá wa ẹnu wa ò ní pa wá. wọ́n bí alẹ́ ti lápá ọmọ lọ fẹ́ yà wọ́n tí mo sì sọ fún ọ tó ọmọ eré èèyàn tí ìyá àdó jẹ́ tó mọ ipa pitipiti tí ìyá àdó kó ló ọ̀rọ̀ mi. gbẹgbẹgbẹgbẹ lórúkú rẹ sọ tó gbọ́dọ̀ bá ọba tó fẹ́ ṣe tó gbọ́dọ̀ kọ́ ọmọ olóró tó dá lórí ọ̀rọ̀ ìyàwó mi. Àánú. Èmi ni Àkànní. Àkànní ni o. Àkànní. Ìyá wa, èmi ni. Ìwọ ni. Èmi ni. Ṣé ò sí nǹkan? Ẹ dákun, ọ̀rọ̀ mi náà mo bá wà yẹn lórí ọ̀rọ̀ ìyàwó mi náà mo ní ìwọ́n máa yín pé ṣé màá yín gbọ́ ojú kẹ̀kọ́ ojú kẹrin náà ni níwájú ìdílé ẹ̀kọ́ tuntun tí mo ní lọ́nà náà mo ní ìwọ́n máa yín pé mo bọ̀ ọdún ni. Àkànní, ọ̀rọ̀ ìyàwó rẹ̀. Ó sì mọ̀ pé ẹnìkan ò ní sunkún wọlé ẹfun kó má rẹ́rìn bóòdù. Torí tútù là ń ròjé, tútù là ń bálé olúwẹ̀rí. Wọ́n náà tó ọ̀rọ̀ ìyàwó rẹ̀ hùn. Nígbà mo bí àwọn òní nílẹ̀ léèrè, àwọn ayé níbẹ̀ nídìí ọ̀rọ̀. Àkànní o, Àkànní, ṣó o létí inú? O létí inú? Ẹ bọ́ kàkà tí ń ka gúláyà lágbè. Mo tún gbẹ́ o.